gẹ́ni ọlọ́run yóò ká kún ìkan nínú àwọn iṣẹ́ rẹ̀, ọlọ́run yóò sì gbà lọ́wọ́ yín. Because tẹ́mi bá rí nǹkan báyìí, ìtì máa kọ́kọ́ wá sí mi lẹ́mìí náà ni àǹfà ńlá kan gbà tó tẹ́wọ́ rẹ̀. Ó ní kí láàyè ní ọlọ́run ká mọ́ ọkù sí ìka wọlé mọ́tò àkébù ni. Mélòó mélòó ni ẹ̀sẹ̀ tí mo ti ṣe ọ́ tó sì fìyà jẹ mí? Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí gbọ́ háàtì, wọ́n bẹ̀rẹ̀ sí gbọ́ ohùn kan. Ohùn náà wá ń dá lóhùn. Ó ní ká mọ́ ọkù àkébù kan wọlé mọ́ tẹ̀tẹ̀. Mélòó mélòó ni ìyá tí mo ti fi jẹ ọ́ tó sì mọ̀? Ó wá dún owura rẹ̀. Ìyàwó ló tó fi ń jẹ mí báyìí? Gbogbo tí mo bá bẹ́ ṣe ń jẹ́ ṣíṣe fún mi. Mo fẹ́ kọ́ mọ́ṣáláṣí mo kọ́. Mo fẹ́ níyàwó mi. Mo fẹ́ ra mọ́tò mo rà á. Mo fẹ́ bímọ mo bí. Àwọn ọmọ mi ń ṣe déédé láàrin àwùjọ. Gbogbo tí mo fẹ́ fún wọn gbogbo ẹ̀ ń lọ déédé. Ó ló tó ṣe wá ń fìyà jẹ mí. Mo tún wá gbóhùn. Oníṣòwò ti rí ni. Kọ́dé wò wá bèrè mọ̀kẹ́. Àdáwà tún mà náà tẹ̀tí. Wò wá bèrè mọ̀ àléyíká. Àdáwà tún mà náà tẹ̀tí. Gbogbo nǹkan tí èèyàn máa fi gbádùn ọlọ́run. Mo ti ṣe ní ìwọ̀ fún ọ. Ǹjẹ́ ó rọrùn fún ọ mọ́? Ara èmi ọlọ́run. Àwọn èèyàn ń jí, wọ́n ń ṣe tahajjud. Ìwo ò rí ṣe mọ́? Ọ̀ wá mà kó mi ń fi àjẹ ọ. Ṣé torípò ní gbogbo nǹkan yìí kò ṣe? Àwọn èèyàn ń kírun, ìwo ọ̀ bá wọn kí mọ́? Wọ́n ń kí àlùkòrò ánìkan hàn láraarí aráarí ọ̀dọ̀ mọ́? Ṣé ọ̀ wá mà pé mi ọlọ́run ti ń fi àjẹ ọ nù? Mo ti mú ọ kúrò lọ́dọ̀ mi. Mo ti fi ọ sí nǹkan mi. Èyí tá a ṣe yìí, ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ lúùsì fókọ́ọ̀sì ìdí tẹ́ ẹ fi ṣe. Torí gbà mí ẹlòmíì ọmọ ṣe nǹkan tí ẹ bá bù ń ga léèrè kí ni fi ń ṣe ṣe ó bó tẹ má sọ̀kún ni. Nítorí pé èmi gan nífẹ̀ẹ́ ọlọ́run ló sún mi dé kí n ṣe ni. Àbí nítorí pé mo fẹ́ make statement fáwọn èèyàn. Àbí nítorí pé káwọn èèyàn ó lè ba àmọ̀ yìí kí mò ń ṣe. Tábá wá ṣe nǹkan báyìí tó bá pọ̀ kalẹ̀. Ẹ wà lọ́dọ̀ àwọn àgbàlagbà kan wọ́n sọ mọ́ gbà mí ẹlòmíì ọkọ̀ mọ́ṣáláṣí tí ó ṣeré gidi báyìí. Ẹni tó wá ra àgédé bẹ̀ àbí tó wá fi ilẹ̀ báyìí yóò àgbàládá gẹ̀rẹ́ lọ́kọ̀ gbogbo kíní rẹ̀. Nítorí pàníyàn rẹ̀ dá. Sọ atara níyẹn èmi ó kàn bá yín sọ kẹ́ ẹ tún ṣe dáadáa. Kẹ́ ẹ tún ṣe dáadáa. Ẹ sì máa wù ẹ wù bàbá wa tó bá wa sọ̀rọ̀ náà nísìnyí. Aláhùnmá takọ́bàlì mí nà náà láàṣì nígbà tá a bá parí rẹ̀ lọ́dà gbà níwàdà fún wa. Torí ọ́dà wa lójú ni pé ẹ ti kọ́. Kò sẹ́ni tó dá lójú ń bíbí pé ọlọ́run ti gbà lọ́wọ́ wa. Ọmọlọ́run wọlá pé bí ṣe ń wù yín lọ́kàn tọ́lọ́run fi rọ̀ yín lọ́rùn tọ́lọ́run sì ní kí ẹ rí ṣe. Ọlọ́run yóò gbà lọ́wọ́ wa.